wàá ti máa gbọ́. dúdú ẹ̀yin bá sì ẹ dákun ìpàrọ̀ ẹni sùúrù fún mi. olúwa ọjà yìí sọ. wàdà dá mi. wàdà dá mi pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹni sùúrù. Oke ma do káàdì. Yóò bẹ́ẹ̀ ni àdúró ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ bá. Ṣé mo tẹ́ mi? Ojú wo jẹ́gẹ̀? Oba Ilukan Onigbes, Oba Ilukan Onigbes, gbèsè lọ́tún lósì ló máa jẹ́ òkèrè Onigbes, Oba Ilukan Onigbes, Oba Ilukan Onigbes, orí ẹ̀ àlíngò orí ẹ̀ dami prince orí ẹ̀ àwọn tí onígbèsè lọ́tún lósì lónígbèsè káwọn mọ́ kọ́nà every corner everywhere jápa tó bá ti rí wọn ọ̀pá jápa tó bá ti rí wọn Oba Ilukan Onigbes. In fact, me like ban like like if you tell me this, like comment, share, I join the ban like that. Oba Ilukan comedy, that don't know. Oba Ilukan Onigbes. I will go to my quality.